èmi tí mo wà nù létí mo ń dẹ́rù bara mi bí bá sínú ilé ẹ̀kú bá. bọ́lá àfilẹ̀ mo mọ orúkọ tí máa ń jẹ́ ọ̀pá tẹ́rẹ́ ṣubú kọjú sí kólókọ tí wọ́n pe ibà lékelèké ni mímọ́ ta yẹ́yẹ́kẹ́yẹ́ ogun kan gbọ́dọ̀ gbórí ìmọ̀lẹ̀. bagulu erin bàbá gọ̀sọ̀ ẹ̀fọ̀n ọ̀pọ̀n gẹ́gẹ́ nìdáhùn ọmọ odó bá ń gbádìí ẹ̀mí abápá yagudẹ balùwẹ̀ kan ṣoṣo lè gbọ́ kó lé. ẹ dákun ẹgbẹ́nu yín dákẹ́ ìyálé mi ẹ̀yin ìwò ló rọ̀ á mọ̀ wíru ẹ̀ mọ̀ wíru nínú tá à ń wí ẹ̀yin tèmi ò rọ́. ìwọ náà ò lè ṣe èyí iwájú o ò ní èyí ẹ̀yìn o ò ní kí wàá ló fẹ́ kí n máa fọwọ́ dì mí kí ló fẹ́ kí n máa. sámà bẹ kì í jẹ́ ti bàbá tó mọ́ kọ́ mọ́ làálàá balógun tìbí kan wá bá wa lálejò. àgùn gbẹlẹjọ gbọ pẹ fónímọ̀ bá dámọ̀ ìforíjọ onímọ̀ ni òkú ògbọ́dọ̀ palẹ̀ okó mọ́ bẹ́ẹ̀ sì fìdí ògbọ́dọ̀ panadà àbátálàgẹ́ mọ́ bá dá lòun sókè gbà. ó wá jẹ́ ọmọ ayélujára bọ́lá kẹ́ni ó wá débi òkè yìí. àní mo ti dákun níbi ìtòrò tí gbà wá kọ́ ni kéékèèké bí ẹgbẹ́ rẹ lọ. sọ ma gbogbo lágbóhùn agogo ti kú lágbóhùn ọjà àti bá wọn lágbàdì tẹ yagbede méjì ayé wọnú èrè lọ́tà tẹ́ni takú ẹ̀fọ́ ní ìyẹn sọnù àfọkúlẹ̀ ní fan àkàkúlágbò kan má bá gbọ́mọdé odó àfìdí ẹ̀sọ́ lè jà nílẹ̀. ìṣojúmọ́ kan báyìí gbọ́sẹ̀ wá sí gbẹ́rẹ́ ìjọ kan tẹ̀ wá tó tiẹ̀ jẹ́ kọ́ran bá mi wọ́n bá ní ìjókòó bá mi bá gbà ké báyìí wọ́n gbé lé mi lórí fẹ́ mọ̀ sí gbẹ́rẹ́ fún mi fa ké àké. ẹ̀yin sọ pé ẹ tó sọ pé àlẹ́ kan sí àjèrè àsoríire àgbáyé tẹ́ẹ̀bà gbáyé ni ẹ ní mọ̀ wá bí. ọmọ òjò ó dẹ̀ mọ òjò kí ló dé. àdùmútù sẹ́ni tó wá yẹ kí a máa dárò lọ́mọ ìbáyìí sọ yìí á kàánú rẹ̀ ọ̀pá pàtàkì ti